olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sípò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé ilé Olúwa láéláé. Àmín.